àfáà kan ni sìgá mímu ṣubúà ni kì í ṣe haramu. sìgá mímu kì í ṣe haramu. àmọ́ màkìrú ni pé kò da torí ìnira tó àánú ẹ̀. àmọ́ ò lè rí àyà kan tó sọ̀rọ̀ sìgá àbí àyà kan àbí àdìsí kan tó sọ̀rọ̀ sìgá kò wá ní ẹni tó bá ti mu sìgá yóò wọ náà kí n tiẹ̀ pẹ̀lú ohun fìtínà rẹ̀ ni èyí tọ́lọ́run ṣe léèwọ̀ ọtí àti ìran tó bá jẹmọ́ ọtí mímu muskirin gbogbo nǹkan tí hun yẹn ń ríra ohun tó mú kokéènì di haramu nù ni àti gbó ẹ̀mí ò ní ó ti torí ẹ̀ mu sìgá ẹ̀yìn àmọ́ àlá ntọ́lọ́hún wí pé èyí tí òun ó ti torí ẹ̀ ti yẹn bọ́ náà. àmọ́ ẹni tó ní àrùn fíkùlù bíi maradun fàzádà ọmọláwò maradan ẹ̀yìn òní ẹni tó bá sọ pé mo ní kó máa lọ mu sìgá kó múra kó lọ mú ẹ̀yọ́ bí ó sì bá rẹ̀ ń bẹ̀. àwọn tí wọ́n ń ṣe sìgá gan-an wọ́n ti sọ yí pé ẹ̀yìn ètò àwọn onígẹ̀ẹ́sì wọ́n ti sọ gẹ̀ẹ́sì rẹ̀ fún ẹ̀yin náà lẹ́yìn náà gẹ̀ẹ́sì. àti mubahu yusabu ala fi'lihi wala yu'adhabu ala tarkihi. ìdá bá pè ní mubahu nínú òfin Islam béèyàn bá ṣe yóò gba ládàá ni bí ó ṣe kò ní ti torí ẹ̀ jìyà bẹ́ẹ̀ ni òun àti màkìrú wọn jìjọ rìn papọ̀ ni. fahusha yafhushu fuhshan. fahusha yafhushu fuhshan. wa fahashatan. fahusha al-amru kana fahishan. kí wọ́n ní fahishu. fahushatul mar'atu qabahat wa kabirat. qabuhat fahushatil mar'a tóbìnrin bá ṣe fúúṣù kábùhátì ó burú nù ni. wa kabirat nisbatu ila kabira ó ṣe tó tóbi. fahasha bihi shanna'a ó wù nǹkan tó burú jù. afuhasha qala al-fuhsha ó sọ tí ó da ó wùwà tí ó da fa'ala al-fahsha so aṣẹ́níyà in tó burú jáì òun ló ń jẹ́ bẹ́ẹ̀ ìbàjẹ́. tafahasha alayhim bilisanihi. tafahasha alayhim bilisanihi ó fa hàn kọ́lás. asma'ahumul qabiha. ó jẹ́ kí wọ́n gbọ́ ní tí ó dánú ọ̀rọ̀ látẹnu ẹ̀. in tó ń jẹ́ fúṣù ni aṣẹ́níyà in tí ó da. èyí tọ́lọ̀ ń kọ̀ gbólóhùn ṣẹ̀níyà ìwà tí ó da gbogbo wa tí ó da là ń sọ yí pé ìwà nìní ẹ túnṣe kì í ṣaṣọ. ìwà ní kẹ́ ẹ túnṣe kì í ṣaṣọ òun náà lábẹ́rẹ́ rẹ̀ láti gbàtà tí ń wí ọ̀hún ṣe léèwọ̀. nígbà tá a sọ pé ìwà ní ẹ túnṣe kì í ṣaṣọ ó mì ní kékeré má wọṣọ mọ́ ni. màkìrú sì ní màkìrú ni lọ́dọ̀ àáfàá kan ọlọ́run kọ́ ló sọ pé òun kẹ̀rí ara rẹ̀ àáfàá kan ni sìgá mímu ṣubúà ni kì í ṣe haramu. sìgá mímu kì í ṣe haramu àmọ́ màkìrú ni pé kò da torí ìnira tó àánú ẹ̀. àmọ́ ò lè rí àyà kan
tó sọ̀rọ̀ sìgá àbí àyà kan àbí àdìsí kan tó sọ̀rọ̀ sìgá kò wá ní ẹni tó bá ti mu sìgá yóò wọ náà kí n tiẹ̀ pẹ̀lú ohun fìtínà rẹ̀ ni èyí tọ́lọ́run ṣe léèwọ̀ ọtí àti ìran tó bá jẹ mọ́ ọtí mímu muskirin gbogbo nǹkan tí hun yẹn ń ríra òun tó mú kokéènì di aráàmù nù ni àti gbó ẹ̀mí ò ní ó ti torí ẹ̀ mu sìgá ẹ̀yìn àmọ́ àlá ntọ́lọ́hún wí pé èyí tí òun ó ti torí ẹ̀ ti yàn bọ́ náà. àmọ́ ẹni tó ní àrùn fíkùlù bíi maradun fàzádà ọmọláwò marada ẹ̀yìn òní ẹni tó bá sọ pé mo ní kó máa lọ mu sìgá kó múra kó lọ mú ẹ̀yọ́ bí ó sì bá rẹ̀ ń bẹ̀. àwọn tí wọ́n ń ṣe sìgá gan-an wọ́n ti sọ yìí pé ẹ̀yìn smokers are liable to die young. ètò àwọn onígẹ̀ẹ́sì wọ́n ti sọ gẹ̀ẹ́sì rẹ̀ fún ẹ̀yin náà lẹ́yìn náà gẹ̀ẹ́sì. bá ń káyà jẹ́ mo fẹ́ lọ bí.